sele ke ni o ti sele ni gugu ojo Saturday le ma ba npade lori kan na e se lori radio lori Instagram at baba kile ibi aboro din je ejo na ni pe aje loju ile pelede elede na po lo won oran lowo we nya to nwo mi ti wo gangan ma lo ka aya re pe ran mo la keji lowo ko mo da o ba ma ran mo la keji lowo tori oni ko tori ola ni aje loju o lo tun tesi waju o wa pe mo lu to mo lu ran lowo e ni ki mo lu bi lu ni bi o ba ku lodun mu won te pa mo le e si mo pe fidi gan mo lu ti aje loju o le lo aje loju ni wa bere si ni ru mu o bere si ni ronu nipori ta ti tin ronu yi ki lo sele ibi won de pa ku te si o ba di peki e ni ki lo mu o lo mejo ejo ni pa ku te mu o wa mu ni ru olowo yi o si nle amo yawo re fura pe pa ku te awon ti mu nkan inu ti edun pe olohun se owo awon ti ba o le ti gbe nkan amun ngba ti ya yo di be eyun iyawo olowo o farabale afi shaka ki lo sele le ju ba saje o di egba mi ka to foro oro yi di le iwosan o gbe yawo lo le iwosan ki wa lo sele o tun dojo mejo eyan omo Nigeria e ba mi pade lojo mejo a le pari eto na e se gan dab.